Ẹ̀yin ènìyàn wa, bí ọ̀rọ̀ Yorùbá fún gold tó bá jẹ́ wúrà, tí ọ̀rọ̀ Yorùbá fún silver tó jẹ́ fàdákà, tí ọ̀rọ̀ Yorùbá fún copper tó jẹ́ bàbà, kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún zinc? Ẹ̀yin ènìyàn wa, bí ọ̀rọ̀ Yorùbá fún gold tó bá jẹ́ wúrà, tí ọ̀rọ̀ Yorùbá fún silver tó jẹ́ fàdákà, tí ọ̀rọ̀ Yorùbá fún copper tó jẹ́ bàbà, kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún zinc? Bí ẹ bá mọ̀, bá wa fi sí abala rẹ̀ wí sí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì yìí, ẹ túbọ̀ bá wa pín fọ́nrán wa káàkiri kí ó lè kan ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lára, kí wọ́n mọ ohun tí à ń ṣe lórí ìkànnì wa, kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.